ọdún rẹ lóde o alihamdulilah Àkànjí ṣọjọ́bí lónìí o alihamdulilah kò dúpẹ́ fọlọ́run o alihamdulilah alihamdulilah. Ojúmọ́ rẹ ló máa lóde tòní o Àkànjí mo ní o gbéra nílẹ̀ kò dìde nínú ìṣọjọ́bí rẹ̀ kàngé nílò kádùn. Fàádà Àkànjí mọ̀ dá mi ló ìwọ ní kí lọ́wọ́. Alákànjí ìwọ ni mò ń ké sí o. Fàádì mo ní ohun ọdẹ mi ní gbèdégbà ẹjọ́. Ó ti ṣọdún eléyìí tán àtúnṣe mi sí láyọ̀ ọlọ́run bò níjẹ́ òkan dúkú. Oníṣọ́kú nínú ayé àtẹ̀pẹ́ lọ́tẹ̀lẹ̀ ìpẹ́ o. Ilé ló bá ní òde, yàrá ló bá ní ọ̀dẹ̀wò, ẹ̀yìnkùlé ló bá ní ọ̀yẹ̀wò wá o. Ànífà ló ní máa kí ẹni gbèdégbà ẹjọ́. Ayọ̀ ní ló ní máa kí ẹni méje méje. Ó ní bóun kí ọ olóòkú ọdún okú àṣeyẹ. Ó pórí rẹ̀ ò ní búrò o. Ó pọ́mọ òun ló ń ṣọjọ́ òbí lóní kí n bóun kí. Ó pẹ́ ń bọ̀ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó yá ilé tí yá o. Fàádì mo níṣẹ́ mọ̀ níṣó ní abẹ́ òun ní Ìjẹ̀bú nílé o. Mo wẹ̀ wọ̀ṣọ́ kí n tó fẹ́ relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ́mọ Ìjẹ̀bú o. Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà o. Lé ọmọ àlárẹ̀, ọmọ àwùjalẹ̀, ọmọ aródòjòyè o. Tó bá wùjẹ̀ bọ́ ẹni ẹni rí ní o. Tó bá wùjẹ̀ bọ́ ẹni ẹni wìní wìní. Tó bá wùjẹ̀ bọ́ fẹ́ni ẹni tó kù ṣalágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ àbíjọ́ wìní wìní. Ọmọ mọ̀rẹ́ mẹ́mọ̀rọ́kọ̀ ọmọ mọ̀rọ́kọ̀ tá ẹ ti fò lọ. Ìwọ lọmọ fíjú Ìjẹ̀bú tí ń fokó ẹ̀dẹ̀ pé náà. Ìwọ̀n ọmọ aládìẹ òkòkò mọ́gà. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ òun ti ṣe ní olè pani. Ìwọ lọmọ onígbò mọ́mọ́wọ̀ ọmọ onígbò mọ́mọ́dé. Ọmọ onígbò kan àjòjò gbọ́dọ̀ wọ̀bẹ̀. Àjòjì tó bá wọ́pòrò yóò sì dẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ mo ní ṣúlẹ̀ òmèmọ̀ lábẹ́ o. Ìran bàbá yín ló ti náwó dálákò òyìnbó tó kówó dé. Òyìnbó kówó òun dé lówó òun pọ̀ sí ní ná poríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Àìwọ́ nílé bàbá ká mọ̀mọ́ nílé ìyá o. Fàádà Àkànjí jẹ́ ń bọ̀ délé àwọn màmá tó bí ọlọ́mọ. Ìbàdàn méjì ọkọ̀ nílé àwọn màmá tó bí ọlọ́mọ. Nílé Olúyọ̀lé níbi olè tí ń gbé jàre wọn lóhùn ni. Àrò olówó ni wọ́n máa régún sí mọ́ délé ọkọ̀. Ìbàdàn ẹ̀mẹ́sì ọ̀rọ̀ ẹ̀ ò kọ̀. Ìbàdàn máa jẹ́ ẹ̀gbín ó fi karahun fọ́ọ̀rí mu o. Nílé Olúyọ̀lé ó ti ṣọdún eléyìí tán àtúnṣe ẹ̀mí sí láyọ̀ náà bò níjẹ́ òkan dúkú. Orí kí n fọlá fáwọn o. Ẹ̀dọ̀ kínú mi bí lòlòbójì. A kì í bólókùn rẹ̀ lórí ìtẹ́. Ọmọ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ́ẹ̀ ṣu. Àtẹ́lẹsẹ̀ yẹn abẹ́ náà. Ojúmọ́ ni mo ká mọ́ ṣe ìrọ̀mù òbí lórí àtẹ òjò. Ojúmọ́ là ó mọ̀ rí ọ̀lágbára lọ́hùn ọba. Oníbẹ́kún sùn oníbẹ́kún jí o. Onídánìkan ṣayé lágbára lọ́hùn ọba. Mo máa pé ta ló ń kọrin ewì látẹ̀ẹ̀kan. Máa gbé mi láàgbé kí ọlá ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbìn ni. Máa gbé mi láàgbé kí ọlá Ìkòyí ẹ̀ṣọ́ ní mẹ́rù bí.